Jemukiwa kakiri biti eti lanfani si eti ngbo mi ti e de tin wo mi omo yin baba tude omo balogun apude de akoko yi adeku ise ako ataro eyin agbabo won ibi ti abaroko ti se ibe la ma nfa bo se ni nkan bi ose bi meji seyin sin mo gbisele kan te ba ranti si opolopo awon logun aye ti won fun mi lanfani ton send messages si mi mi pe mi nipa arabirin kan ti oko won ni wole so so ku wole na ni oko awon na ni gba yen ti won loyin fun pastor Alayo ti baba won o mo ti ya won o mo so ti n lo ko odun meje laarin ara won ti awon parent obirin o mo kokun pa eyin ti e tin ba mi bo tele lori mata yen e ti mo bi oro yen se lo mi fe gba la koko sugbo fun anfani awon ti won ti wo show yi tele tele re tori eleelu ma di igbe keje ti mo ma soro lori mata yen ba fe kan lo soro mi ni wo tv page mi ni lori Facebook e lo sibe e subscribe sibe ami e follow e ke de like e tabi ke lo si YouTube channel mi Oruomeniowo TV na niyan na te ba ti debe e kan click si Pastor Alayo e type o ma gbe scenario yen jade o si sele ni first show wa second show lele nsin lowo lowo bayi alagba to gba arabirin yen sile won wa nbi bayi mama arabirin yen na ti o loyun fun Pastor Alayo to bo fun Pastor Alayo ti baba won mo pe won bi mo fun ati baba to nu mo mi gboru ere fodi jodun meje ti arabirin o de kin se wiki boya o je sisi o ti bi mo bi tele tele fe nikan yafo si ni e mi fe tubo yen pupo tori mi wa lati den keni lejo bo ti wole ko mo mama arabirin yen na wa nbi bayi lowo lowo bayi o fe fun updates lori mata yen ni ni mata yen se ngbona girigiri ti o ti niyanju rara e se arabirin sumo bi bandaru ko eleko si faun tun gbo wa oruko mi ni iya oba iya oba loluwa rave mo mu oruko Alayo kola mo mu oruko re wa si Oruomeniowo lati wa salaye irin ajo to rin pelu mi so gba ti mo dede bi bayi mo salaye ki loruko oko yin yen eri Alayo kola e mo te ma se fun mi nsin se mo pele ki ti ma se show mata ni e ba mi juwe oko yin dada ti awon eyan a fi mo yi pun ni an ba wi o la soro e e gbo ti ya yin bi omo egbeda omo ya omo ti omo omo mama to nta to nta elubo ni egbeda ko se eni to debe yen to so pe o n bere omo mama to nta elubo ti won ni da mo legbeda yen kola lo nje o de ti joko ara yin jare kini nje wi pe ta lo ma de egbeda ti a so wi pe mama ti nta ya elubo legbeda se egbeda je so je lu kekere se elubo ti e mo iya iya kina mo iya oko yin si leyin pe nta ilubo iya kina mo si adugo bo lo ngbe ni egbeda egbeda gangan mo se mo pe emi le de beri mo de beri leko okay e ba mi juwe oko yin gba yen ki lawon yen mo oko yin si tori pe eyin te n wu wa te n gbo wa nle
mo last time ta se si oyen a ripo ko won ma wa oko won ti wa soru many award sin e je ki n gboma a me se soro a ti ri oko arabirin pastor Alayo di sin a wa ni kan juwe bawo yen se ma mo pe eni bayi la nso nipa e e gbo bi arabirin se njuwe bayi en te bi mo fun e ba njuwe oko yin kan mo po la soro npa awon tun wa tan le mo oko yin lati ba wa pe wi pe won pe loru many award Kola Adeniran Bolongbe O ngbe ni Ejioku Lodo tani Lodo Aladianu Adun je Aladianu Aladianu yen lo ni church ti won jo gbera won lo Se ngba to ku lodo ti yin tan Ngba to kuro lodo mi Titori titi Aladianu yen gogo lo se kuro nle E ma so be yen E ba so be yen So ti yin se ma so be yen Okay ngba te so be yen She pastor Alayo she ko niyawo tele tele o niyawo tele she mo ko niyawo abi mo ko niyawo mo mo ko niyawo te fi fe abi ben te si bimo fun okay nigba teyin fe yen she pastor Alayo ngba yen ko ko lodo iyale wa sodo ti yin o ti kuro lodo iyale re ko to di pe ise ranse gbe mi ati epade si won ati iyale eja ni yin o ye mi o to lo so fe mi pe o ko bohun se ise ranse Mo de won te ma ta won jo ma sise ranse. So ise ranse lo de mi ati epo. Ko to di pe oyun wo. Ise ranse won kokko lo da yen po. Ise ranse da yen po esun bara yin na ni ajosepo. Abi be ko. Ben. Ehn. En fe ra yin niyan. To e pe ise ranse nikan lo ba jo da yen papo. In ta nsoro lowo lowo nsin ko ni sele be. Abi be ko ni alagba. Ben. Okay. In to di fa fun eyin e ri pe eni poko lodo yale ti e lo wa sodo ti yin. E mo daruko church ibi to wa le ji oku ko kan arabirin to wa nbe rara ko kan lowo ko kan lese abe ko ni mama ben ko arabirin yen na ebi kan fi ba mi juwe pastor Alayo ka won yan mo eri Alayo kola wole ben eri Alayo ni gbogbo eyan mo si won mo si kola gan an woli wo lo mo nbadan sa won woli kokan mo nbadan alagbe ma bo se re arabirin esun mo bi mi ni ke lo o se arabirin te won loju woran yi inu mi adun in fe gba la koko ejo e lo soro mi ni o tv mi ona ti date ta se show yen mo be ko ti pe rara e ba mi wo date yen be yen ke le mo nkan ta soro npa e lowo lowo lati jo ti mo ti gbe program yi arakunrin pastor Alayo yen o ti yeju sin ko ti wa si ko wa pa o le se njeun olorun lo nbo mi Olorun lo nbo yin. Okay. Te ba ran tin gba yen, won ni alagba kan gba awon sile, awon ati pastor Alayo tan wa sise lori ijo won gba yen. Awon na wa mi baye. Baba, e kuro lesa. E kuro leun. E ku de bi asiko yi. Ki loju yin ri pe loro to wa nle sa. Won leyin le gba awon sile, bo won se di odo yin sa. Number 1 na. Omo Kola yi ti mi o ti ma ni Alayo kankan. Ibi lo gbe to ti kose. Lodo baba Kayode nbi. Igba yen nla ti mo to si ma n wa si church wa sugbon leyin opopolopo odun die en lo di loni on di iranse olorun ta ba ni program nbi a ma wa lekokan so a lo o kan di bi odun to koja lo yen lo de pelu obirin pe olorun so wi pe kawo ma bo ni odo wa lati wa sise iranse pe an fe wa lodo wa ko bayi mi mama lo ba mama ti yin mama sa like bi mama ti enikan ba ti pe re iranse olohun mama ti gbagbo nu e so mi si fe se ti o bi mama ni ino ti pe o ye ma lo so bo sa ti ko n ba wa gbe niyan to fi de bi pe o si gbe omo iwa ni o gbe obirin iwa ni o gbe obirin iwa sodo yin ni to mi mo bi an se fe ra iyawo ohun ni in si mo yale e tele so bo ti e se bo iyawo ohun ni mi ti gbagbo pe iyawo na nu so a fi bo se di bi January odun yin lo bere rin segesege yen to fi ba obirin ka lo obirin ti loyun o ti bimo ngba yen ele ti bimo o ti loyun o ti bimo se ko to bimo odo yin na ti loyun na ti bimo be na ni o fe je tori pe
December 2020 ni won de won si na won ti loyun won ti bimo so won si bimo against boya September last year abi October so ni abimo so ibi na ni won ti loyun ti a ti bimo okay ki wa lo sele leyin igba yen to fi di pe oro ri bo se ri sa teyin mo npa isa gege bi alagbajo yen emi mo npa ni pe lilo ti obirin yen kan iyen ni church obirin yen na ma nwa sodo mi nbi o loruko e Alade Anu ni a mo si mi mo bo church e wa o sese ni church ni sen ni si aji ogbo lona yanọ fambi jọlọ ni ta ni jọlọ ohun ati eri alayo yi eri alayo en yo ibe ni won jọlọ to lo ba te pepe oni sise woli nbe so lodo obirin yen lodo obirin yen o wa fi arabirin le sodo isiyin an ba do ile ikale sodo wa okay so yen na lo je tele yi lo je ki mo wa loro wa de duro nsin na sa ibi toro de duro nsin nti yo wa lokan temi now e ma binu network yen lo se bakan now ajosepo wo lo wa laarin eyin ati pastor eri alayo bayi ege bi alagba ajo yen te gba won sile ko fe si tori pe ko so fun mi pe oun lo mi kan sa dede rimo rimo ni o si fi yawo le o si fi yawo le eyin de nwo yawo ran iyen yawo yen leyin igba ti a ri pe o fi ile ti ko wa dede awon igbimo ajo ani ke won o pe won pe but ko ko wa di ba ti nsoro e ngba ti wa wa ibe si nsoro e wa le be lo yawo pe yawo oko en ko o ke lo sele o e meji le de bi o bi a ba sese nbi iyawo lere tori pa ti mo bi pe o ti hanba ndon re o ti jale o ti wa ja sodo ti yin o ti ja sile o ti ba ti e lo so baba sese nbi iyawo lere bi pe bo lo ko e o ngo omo boko se rin omo boko e se rin now ki le fe se nsin e ge bi alagba jo bi toro de do nsin na pelu arabirin se mo pe iya iya arabirin lele ben mo nbo mo tun bo lodo ti yin pada mama se e mo pe arabirin loyun e ma po loyun o toro so ngba ye wi pe baba awon ati ya awon mo ko nloyun fun pastor eri alayo me ma po loyun ni wo ni mo wa omo mi si dan wi pe na se ohun atomo mejeji lo ko dani abi ohun atomo re mejeji awon lo ko dani to won omo lo fe ko lo sori oke to fe re to to lohun o re toju won o si ku lodo yin ni for countries consistent kan ko si ku lodo mi ni mo si ri pe mo n pe ohun o nlo mo n pe o nlo sugba gba ti o wa lati nu osu kejo ina ni set temi ti baje 2021 eh in wa in ni set kankan lowo sugba gba to dinu osu ke osu keta won ra set mi fun mi odun ta wa yi odun ta wa yi mo wa n pe lati gba na in ri pe in re eri alayo na in ri pe mo ha mo gbe mi oke okan mi ti tele eri alayo e mo mo ni in mama be wo bi ona lo fun mi number re bi pe ni tawon jo wa lori oke ni ni mo fi mo ti n ba ti ri pe ni mo fi ma pe number re pastor ere alayo ko so fun bi bi pe oko ohun ni oko ni o bi pe ohun fe ni sugbon nigba to wa di nije nije jejo tori jejo lo jejo monday lo so wi pe ohun ma wa in ri o ni ki ma lo bi kan ri o wa so fun mi wi pe eleyi o ti bimo mo lo pastor ere alayo so wi pe eleyi o pe yin abi o pe o n wi fun mi ba o pe mi ba o n wi fun mi wi pe eleyi ti bimo omo o bimo e ni pe fun ta ni o mo ni fun ta ni o ni fun ohun se wa na lo si ni nigbo lo ti bimo o ninu osu kejo o si seju abu mo wa lodo aburo re to wa ni e wa lanu pe lati osu kejo odun to koja mo ni lati inu osu kejo odun to koja o si di odun keji to ti gbe omo mi sodo dudu lo wa je ni o pupa lo je ni o funfun lo je ni ayirin lo je ni o mo ru eyan to je o si gbe omo mi sodo in ton bo ton wa pio in wa ri o pe in ro mo tin na pe mo sa enikan o na lo saju mo ni juwe beans ba se rin fun mi oba ni in pe ba tin bo ati pe ohun na wa o daru to n tenu e bo ti dijo keji mo ba gbo tele na pe mi oluwa mo se won o jesu mo se o mo sa dupe lodo olohun bo se wa pe mi mo ni bo lo wa o ni oruomeniowo in lo n wa
bi mo sa se fe wa ni lati jejo nu pastor ere adajo na lo ni ohun bo ni jejo ti oje ki n wa mo ni ijejo ni mo fi wa ni mo so pe pastor ere alayo pe mo n bo lo o de gbe o si sia ohun o pe yin daddy bi pe ki ayin alagba bi pe ki n wo pe iya mi si wi pe ko wa wi fun mi wi pe o ko wa ko pe mi pe mo ti n bo sugbon igba to wa di laaro yi o na lo kokko pe mi wi pe se mo ti n bo mo ni koda mo ti de ti odo yin o igba ti mo wa de ti mo wa to wa di wi pe mo ri o pope die mo wa pe wi pe igbo mo wa mo ti dodo yin o wa ni bo ni o ni ah ohun o le wa ni isin o mo ni kilode mo ni mo ti ede hayin na nbo o ni se bo nti so wi pe nti ku o ni beyen o nti ku o ni beyen o nti ku o ni beyen ah se si wa ni mo in si wa ri di isin lati gba na ti to fi di isin mo pe number re ko lomo number o lomo number re so n lo pe so ma po n lo pe now alagba mama ibi to de duro nsin ki leyin fe ege bi ya to bi arabin to do emi o mo pastor alayo yo po n lo bi omo in pe omo o ko foko fi omo lowo mi in si fi omo fun n fo omo fun o be ti e fo omo fun gan omo yin so pe o fe mo abo to fe fe mi fe mo e pe le fera yin na tele tele e jara yin lo le ni e pe le fera yin beyan se fera yan ko yen e fera yin tele alaba ki le fe se n poro arabinrin teyin fi whatsapp e fi wa ba le ni sir o wu me na sin tori pe lasiko kan ti oro ja yen n gbona laarin won ati iyawo e iya kan ba won dasi ngba to ni ki obirin o ka lo sibi to nwa la won eyan wa so pe ah o fun yan lo nje o kan sa dede wa ba hun o to ki ma le o mu lo se ran ni abo fe lo fi sogun owo ara me ma be come here to lo abe fe fi sogun owo ni e ma soro soke mo ngba yin sir se o lo fi sogun owo ni abi kan ni iya yen to wa nba ja lo ba fe ba ya yen ja o fe na iya yen yan ya jagba alagba ni mo ba bo ta pe ah ki lo de se an di o ni abi ki lo fe yo agbalagba lo ma to se o ma daran kankan bo se koju se mi nanu eyin te gba sile to koda oro to so ki se kekere o bu mi ki le fe se nsin to ja n te mi fe se nsin ni wipe te fi wa ti le ni handu omo e sarabirin eh yo fun mama pe mama tori o so fun mi njo kan o pe njo kan to so fun mi wipe ki make sure wipe omo benrin to bayi ku o ni akata mi to hun o ba iri so fe lu ni ko yi mi o ohun o foju mi ri o so eni mo fi nda bobo omo e ah ngba ti ya re wa ti a de nsin ko ma fe fale mama lowo mama e dide nle e bo bayi e bo be da ko tori olohun eh eh so that e fe fale ya re lowo to ba ti e di igba me to ba tan wa pe iyawo ohun da ni ah ah mama ti mo lo o baba wa fe ri eleri ka lo ru omeniowo o emi gan ti so fun wi pe iyawo re ngba to lo wa si odo mi tibi ti o ti iyawo re wa emi o le wa si ibi to wa won o ngbo lo wa se ki ma mu iyawo re lo o ni better ki ma mu lo o ni ke ma mu lo o ni ma mu lo oya e fa le lowo bayi wi agbaye ri e di mi lagbaja imi alagba si juwola oni koko mo fa iranse benrin ile lo ke ma mo lo ni ayi e se fale ye lowo bayi laaye o ti oko e ba wa de oko e ba de ko ma bo ni oru omeni owo ko wa e se now ki lo fe lodo oko ti e bayi bo se wa nti mo fe ni wi pe ko ni omo lodo mi ko ma reti pe ohun ni omo kankan ni odo mi ko de ma reti wi pe boya bi mo mo si wa ni odo oni koko tori ariwo tin pa kiri ni pe ti o ba se pe boya oni koko lo n le lo n fi lo fun mi ni liver pe ko ni je pe boya bi ma si wa nibe yen mo ti kuro lo yin onde oni koko bayi o mo emi emi ati mo emi asi ti jo lo o e fe kan lowo ko yin mi ni idi nkan kan lodu e e ri idi kan lodu ore mi ti e ni idi e mi ni idi gbe si aye e ko si ma ni mi lara emi atawon omo mi nkan ko si gbodo se mi ko gbodo so omo mi ese lede kan yet mo se pe e fe ri pastor ri alayo kankan mo mi o fe ri nu life mi mo ti n ba de koja gan ko gbodo da mi lona to ba ri mi anywhere to ba ti ri mi ko gbodo da mi lona tori ton ba da mi lona won o gbe ese eyin ti e n gbo mi ti e n wo mi wa tun se je a ma update ara wa
sori akoko tin pe wa lejo bayi ade ri pe traffic ti wa ni gboro ade ni program Oruomeniowo lale yi ade godo pede ori eto nitori eyin ololufe wa e pade mi ni ale yi ba pa julo nipa isele abami to isele si ba mi se ni ilu Eko e pade mi ni 20 minutes past 8 Nigerian time ni Petas 102.3 FM to wa ni ilu Ibadan e pade mi lasale titoni update nipa isele to nse lowo lowo nsin npata rabirin ati oko e pastor Alayo on leti gbo ni shuki niro le toni pe to de duro yen o won ni bedo kin se so onise en ti ba fori ti dopin la si kini la gbala ibi ti alibade ni po oro ti eniyan alagba e se pupo eh mo de ki mama yan na po ko oro mo gbo to wa le patapata en to de ale la to pe de le arabirin lo dale abi be ko eh ke le ma je ko fun awa ti a n wo iran yi ta n wo show yi eje bi obirin ti yo ba rin nipa ti o ba rin ba kan gba mi won ni fi akankan lo koda ko ni ko sowo lawon areas kan arabirin o rin awon orin kan pelu mayen o je koko si owo o sese ku ma juju lasan lo fife o de sese ko juju lasan lo fife e ba n drop comment si beyen ejo ki sele lori God bless Nigeria.